Ló máa lọ lónìí. N ò ṣe mọ́. Aṣẹ́wó ni ọ́. Jọ. Aṣẹ́wó ni ọ́. Aṣẹ́wó. Wálé mi jọ. Adùrẹ́ nu, n tó kó wálé mi nù. N tó kó wálé mi nù. Aṣẹ́wó ni ọ́. N ò ṣe mọ́. N ò ṣe mọ́. Kílẹ̀ ọmọ tí ìṣú ni. Kílẹ̀ ọmọ ìṣú ni. Kílẹ̀ ọmọ tí ìṣú ni ọ́. Ẹ ti máa pariwo yìí. Ìyá. Ìdùn. Ẹ tó bá padà fọ́ kàn mí. Tó bá kí wọ́n ti mọ́ Aṣẹ́wó Ojú Ala ló fi gbéṣẹ́. Onírú ti ẹ rí. Onírú ti ẹ rí. Kílẹ̀ ọmọ tí ìṣú ni. Lẹ́gbẹ̀ẹ́ ọkọ èèyàn. Ọmọ pariwo ìyá. Ìyá. Tí ìsìn rẹ̀ ti dá ìdẹ́pẹ̀ mi mò ń bọ̀ láti bọ̀ ọdún gbèsè. Wálé mi ti bẹ̀rẹ̀ ọlọ́run. Gbèsè lójú àlá. Wálé mi máa ń dùn mọ́ mi lójú oorun ni. Tójú oorun náà máa ń dùn ju tójú ayé lọ. Ń dùn mọ́ náà lójú àlá. Ń dùn mọ́ mi náà ni. Lójú ayé lọ. Ọ̀dà abẹ́ ń mọ̀ sí mọ́ o. Ìyàwó mi dákun wọn kẹ́rẹ̀ fún wọn lọ́mọdé. Wálé mi kú sí ẹ̀fọ́. Aṣẹ́wó Ojú Àlá. Ìṣe lójú ayé. Má jẹ́ ń rí ọ bí o. Má jẹ́ ń rí ọ bí o. Mo lọ lé ìyá rẹ o. Ọmọ sí mọ́. Ó padà jóná. Nígbà wo ṣàṣẹ́wó lójú ayé? Ojú Àlá mo ti wọ́n ṣàṣẹ́wó bí kí ni gbogbo ilé yìí máa ń dùn mọ́ mi lọ. Ìgbà ní gbogbo wa fẹ́ dàgbẹ́. Níbo mo fẹ́ fi bàbá ìtúrí Ọlọ́run? Iná ti gbí ká, wọ́n tún pín dọ́dọ̀ ṣàkà sí àká yínká, màtíkẹ́rì sí wọ̀ká, ìmẹ̀kẹ́fà.